بأسمائك الحسنى وذاك عليتي gbogbo àwa jama tá wà ní jókòó da kọjá farabalẹ̀ دعوتك يا ربي ورب البرية ẹja farabalẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì wa Muhammad فأولها الله رحمن ذو العلا bàbá wa àgbà lisanu shaykh بكل الخلق في كل لحظة Ọlọ́run àbíọ́ fàánù rẹ̀ bíọ́ náà ذا المالك القدوس لا رب غيره gbogbo tí a padà sí ibú bá sọ́ra rẹ̀ dà ọlọ́mọdé bá fà wà láyéláyé إلهي مؤمن ذو الفضيلة bó sì rí náà nù. سلام إلهي مؤمن ذو الفضيلة gbogbo wa yẹn nítorí tànábì wa Muhammad فقل لي يا عليم معلما bàbá wa ní rọ́ọ̀dọ̀ tọ́jú ní sọ ló kọrí خاشفا كل جهلة Ọlọ́run àfàánù rẹ̀ náà fi bì ọ́ afọlá yìí tó bí ànábì wa Muhammad a fi bì ọ́ فقل لي bàbá wa lisanu shaykh يا عليم معلما eléyìí sálá kọ́kọ́ وهب لي علما كان eléyìí sẹ́lẹ̀ kejì kọ́dà kìí sẹ́lẹ̀ kẹwàá Ọlọ́run ní jẹ́ fẹ́lẹ́ ìdágbére fáyé آمين يا الله la hawla wala quwwata. جيب لدعوات العباد إذا دعي bàbá ayé ń gbádùn yín Ọlọ́run yẹ iná gbádùn ara yín kalẹ̀. إعطاء كل الأرية bí bàbá wa alájí àgbà ṣe lò ó tó gùn tó pẹ́ Ọlọ́run jẹ́ iná olójú bẹ́ẹ̀ lọ láyé. آمين يا الله بل مجيد وفضله gbogbo wa yẹn ẹ̀dẹ́gbọ̀n jẹ́ àpapọ̀ Suratul Fatiha ayọ̀ kan lódìdí. bàbá wa lisanu shaykh àwọn ni wọ́n ní àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ọlọ́mọdébà fi wọn láyà balẹ̀. bisimilahi rahman rahim alhamdulilahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آفاكم الله. gbogbo àwa àlùmọ́nàbọ̀ Muhammadu sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ àwọn kẹ́ bisimilahi rahman rahim. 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 alhamdulilahi rabbil alamin. alhamdulilahi rabbil alamin. arrahman rahim. arrahman rahim. maliki yawmiddin. maliki yawmiddin. اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وصحابه وسلم وسلم. ẹ bá ń gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀mẹ́ta jàmáà. الله أكبر الله أكبر الله أكبر كبيرا. bí ẹ bá dákọ̀ Ọlọ́run àbí kó fi tànà Muhammad fún. صلى الله عليه وسلم. àwọn àgbàlagbà ńlọrin sì ní alábòsí ẹ̀ ní yorùbá nàbì jẹ́jẹ́ yorùbá nàbì. صلى الله عليه وسلم. kódà kó wá fẹ́ lọ mọ́kàn ọdún tí ń bọ̀ yìí lẹ́yìn àwọn àgbàlagbà tán mẹ́ńkàlẹ̀ ǹdẹ́ dúró kó wá yorùbá nàbì òkè sallallahu alaihi wasallam. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. ẹ wá jókòó. adúgbò lọ́dọ̀ Ọlọ́run. alhamdulillah. atọrọ kí àyíké fún anábọ Muhammadu. sallallahu alayhi wa sallam. Ọlọ́run wọlé ànábì náà. bàbá àfáàgbà Ọlọ́run bá wa kẹ́ wọn. amiina.
bàbá alájí àgbà ọlọ́mọba yọ́nú sí wọn. آمين gbogbo àwọn afáà láti lọ ọlọ́mọba yọ́nú sí wọn. آمين يا الله. bisimilahi kulu wàllah. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. bàbá alájí àwa tò ní ẹ bá ń pè àdámọ́ lọ́wọ́ ayáàtò. أدام الله آياته. àárín wọn pẹ̀lú ọlọ́mọdé ó dẹ̀rù. آمين àlékún àlàáfíà àlékún kún ọlọ́mọba ṣe fún bàbá. آمين ọlọ́mọdé aṣáàrú mọ́ ọ lọ́wọ́. آمين. bisimilahi inna atayna. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين. mo wá kí ọba àgbà níkàlẹ̀. أدام الله آياته. àbáwá ìmọ̀mọ́ àgbà ní abẹ́ mi àpàdà sí wò ní tọ́sí yín láéláé. آمين àlékún àlàáfíà àlékún ọlọ́mọba ṣe fún yín. آمين bàbá mo bá súra abẹ́ mi ẹ̀ ní mọ̀kànlá síbú láéláé. آمين. bàbá mùdírù lágòrò ẹ kú dùnú. الحمد لله. ìdùnnú yìí ọlọ́run ní sọ ní ìbànújẹ́ o. آمين. mo á kí ẹ̀yàn bá aláyé àwọn àtẹ̀m̀bẹ̀ ń kalẹ̀. أدام الله mo kí yín آياته. o. bẹ̀rẹ̀ àfa olóko àfa Abdulrazak àfa Sheikh Sa'id àti gbẹ̀yìn àfa. bàbá alárif billah. سلام Ọlọ́run ní fi yín lẹ̀. على كل الشيوخ بأرضنا سلام يفوق الترب بل كان دائما. bó ló ti wí. سلام على كل الشيوخ بأرضنا. ike ọlọ́gbọ́n bá gbé àbátẹ́ mẹ́ńkàlẹ̀ àsìkò lọ púpọ̀ ní سلام يفوق الترب بل كان دائما. mo wá kí ẹni tọ́lọ̀ ń fi òní sọ gángan wọn. الحمد لله. bàbá ń rọ ọdọ. أدام الله آياته. ẹ bá ń pẹ́ adamallahu hayatahu. أدام الله آياته. ẹ jòkó lẹ̀. حفظه الله ورعاه. o ọlọ́run ló ṣe ní ìmọ̀lẹ̀. الله أكبر. ìmọ̀lẹ̀ náà ọlọ́run yóò dókun láyé. آمين. wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtaru. لا إله إلا الله. ọ̀tọ̀ là kọ́ bí ọ̀tọ̀ là rólé. الله. ọ̀tọ̀ lẹni ayé ń fẹ́ ọ̀tọ̀ lẹni ọlá ń fẹ́. ẹni ọlá ń fẹ́ náà nípa àádẹ́ni ayé ń fẹ́. لا إله إلا الله. idha ahabba ar-rahmanu abdan qala li malaikatihi inni ahabbtu fulanan fa ahibbuhu. لا إله إلا الله. anna Muhammad ló wí bẹ́ẹ̀. صلى الله عليه وسلم. bọ́lá máa ń fẹ́ ẹrú kan yóò wá sọ fún màláíkà rẹ̀ ké mò ń fẹ́ lágbáyé ẹ̀ máa bá ń fẹ́ràn ẹ̀. àwọn náà wá àná sí káàkiri ayé pé lágbájá ọmọ lágbájá ọlọ́run bá ń fẹ́ ẹ̀. àfáwọn bàbá lágòrò bàbá rọ́ọ̀gọ̀ mọ̀híbù ní ọlọ́run tó wá sọ èdè mahabubu. الحمد لله. ọ̀tọ̀ ní ẹni ìfẹ́ ọ̀tọ̀ lólùfẹ́ olùfẹ́ ni mọ̀híbù. لا إله إلا الله. ẹni tí ń fẹ́ràn yẹn nu ẹni tá a ń fẹ́ràn yẹn ní kò mọ̀ fúrú bí òun ni mahabubu. لا إله إلا الله. ìgbà míì ẹ lè jẹ́ mọ̀híbù kó má jẹ́ mahabubu. ẹlọ́wọ́n bá parí ẹ̀ sí la tó wá jẹ́ mọ̀híbù tó jẹ́ mahabubu ó sànú ó sàlẹ̀ sànú. bàbá ọlọ́dọ̀ ọlọ́run ní kúrò ẹ̀mí yín o. آمين. ẹ̀yin ya mo kí دبي وديرو. ẹ̀yin ya olóríire o ẹ̀yin ya abiyamọ o ẹ̀yin ya àlìjánná o ọlọ́run ní jẹ́ fojú sunkún ọmọ. آمين. ẹ̀yin ṣe amínà آمين. ẹ pé Yasin wàlíkúrì àní máa jẹ́ ń gbọ́ máa sìn. Yasin والقرآن مجنب مسين. Yasin wàlíkúrì àní máa jẹ́ ń gbọ́ máa sìn. Yasin والقرآن
ẹ̀jẹ̀ yọ ayé ọlọ́run ní dayọ̀ yín sómi. آمين kò ní dayọ̀ yín sí èpè. آمين àwọn ọmọ yín ọlọ́run jù wọ́n lálùbáríkà. آمين يا الله. wọ́n á kí àwọn youth mo kí àwọn ọ̀dọ́. ọlọ́run jẹ́ alálùbáríkà. آمين ọlọ́run jẹ́ aṣoríire. آمين يا la الله. hawla. ولا قوة إلا بالله العلي العظيم. ẹ rí gbogbo ẹni yóò ti máa ń kí ọ̀rọ̀ wọn orí bóun ti ń fẹ́. لا إله إلا الله. àbí kó ní sìkáàmà. لا إله إلا الله. kó dúró rere kó dúró tọ́lọ́run ọba. وقابض أمر الناس في الدين والدنا وباسطه بل خافض كل رفعة. anabu muhammadu صلى sallallahu الله alaihi عليه wasallam. وسلم. ẹnìkan lè bá pé ya rasulallah i'idhni maw'izatan la as'aluha ahadan ghayrak. لا إله إلا الله. ṣe wáàsí fún mi. sọ̀rọ̀ gbólóhùn kan fún mi ní islam tí ní bí ẹlòmíì lẹ́yìn rẹ̀. anabi ni kul amantu billahi thumma istaqim. kul amantu billahi ثم استقم. sọ pé mo gbọ́ lọ́wọ́ bá gbọ́. lẹ́yìn tó bá gbọ́ lọ́wọ́ gbọ́ tán thumma istaqim wá dún lédè ní istikama. الاستقامة أفضل من ألف كرامة. لا إله إلا الله. الاستقامة أفضل من ألف كرامة. bàbá wádìí bò ní ṣe rí fún àbárọ́dọ̀ mi ṣe ń rí yìí istikama ni. الله. bàbá tí àbárọ́dọ̀ tara ń jáde tó dọ́lọ́ ni wọ́n dúró déédéé. إذا صح السر صح العلن فإن لم يصح فلن ولن. bí kọ̀kọ̀ ẹni bá da gbangba rẹ̀ ó da gbogbo ẹni kọ̀kọ̀ rẹ̀ bá da tí gbangba rẹ̀ náà ṣe é de kọ̀kọ̀ àrùn ìkọ̀ lọ́lọ́run ó gun régé. àmì ẹni kọ̀kọ̀ rẹ̀ ó bá da gbangba rẹ̀ náà padà dàrú. gbogbo ẹni tí ń fi fún wọn síta tí ń fi dúdú pamọ́ ọlọ́run padà tún àṣírí ẹ̀jọ́ kan. ìsìkámọ́ ni òsì láyé mọ́ láyé fi ń dàrú lọ́pọ̀lọpọ̀ àbá àbí tẹ́lẹ̀ bọ́. istikọ́mọ ni ò sí lẹ́yìn mọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn àfi tó ń pèsè. istikọ́mọ ni ò sí lẹ́yìn mọ́ lẹ́lọ́mí fi ń wá nǹkan mi lọ síbi tí ò sí gbàlà. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. gbogbo ẹ̀jẹ̀ jọ wí bẹ́ẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ọlọ́ni innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. إن الذين قالوا ربنا الله ثم استقاموا tatanazzalu alayhimul malaika. تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون. وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة. ولكم فيها ما تشتهي أنفسكم. ولكم فيها ما تشتهي أنفسكم. ولكم فيها ما تدعون. ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. نزلا من غفور رحيم.
نزلا من غفور رحيم. ẹ bá yorùbá dọ́gba Muhammadu صلى الله عليه وسلم. ọlọ́run ìpè tó bá sọ pọ́lọ́run ọba lọ́ba wa àwọn tó sọ pọ́lọ́run ọba lọ́ba wa tó gbọ́ ọlọ́run gbọ́ngọ́kọ̀ tó gbà gbọ́ngbangba bí ń dùn wọ́n gbà pọ́lọ́run ni bí ń kan wọ́n gbà pọ́lọ́run ni bí ń tòrò wọ́n gbà pọ́lọ́run ni bí ń dàrú wọ́n gbà pọ́lọ́run ni. إن الذين قالوا ربنا الله ثم استقاموا wọ́n tún wá ní sàkámà استقاموا wọ́n tún dúró déédéé wọn ò torí gbádùn àwọn òdekun láwọn ò sínú ọmọ ẹlòmíín sọ 1000 olóhùn ní kírun mọ́. لا إله إلا الله. ọlọ́run ọba tó ní 1000 ó jù bẹ́ẹ̀ lọ. لا إله إلا الله. ó lè ọkọ̀ ń sínú ọkọ̀ ọmọ dẹ́mẹ́ni rẹ̀ wò. nílọrin yìí bàbá kan bẹ́ẹ̀ ń pè ní bàbá Jáyé. لا إله إلا الله. bàbá yìí jẹ́ ni ọlọ́run wà líyìí ọlọ́run ni. bàbá yìí wá sí lọ́n fá bí ẹ máa wà tí o dára gan Jáyé ni wọ̀ yìí ó sì ń ṣe bí aláìmọ̀ kan báyìí wọ́n fi wá sọ ní àfa Jáyé. àrùn kan bẹ́ẹ̀ lọ nígbà náà wọ́n ń pè ń jìgá jìgá yìí ẹsẹ̀ ní ti mú yàn yóò rí ẹlòmíì lẹ́sẹ̀ yẹn àrùn jìgá wa mú bàbá yìí àwọn èèyàn wa mi ṣe ẹ ń tẹ́ ń pé wòlé ọlọ́run ní jìgá mú yẹn jìgá yìí mú fá bàbá yìí tọ́jú ẹ̀ yìí yóò san títí bàbá yìí fi bọ́ síwájú ọlọ́run jìgá yìí yóò san bàbá yìí wá kú ńgbà bàbá yìí ó kú nílọrin náà nípa ẹlẹ́wádìí tàn bàbá yìí wá kú wọ́n sin àbálàtà ń gbé sínú sàré báyìí ìmọ̀lẹ́ ọlọ́run sì yọmi sàré rẹ̀. Allahu akbar. Abdul Aziz innal ladhina qalu rabbuna Allah. innal ladhina qalu rabbuna Allah. thumma istaqamu. tatanazzalu alayhimul malaika. تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون وأبشروا بالجنة التي كنتم توعدون. ẹ bá yìí wá dọ́gba Muhammadu sallallahu alayhi wa sallam. níparí àbáyé wa kú nígbà àbáyé ó kú ọlọ́run wa ní kí ìmọ̀lẹ́ ọlọ́run yọ ń sàrí àbáyé ìmọ̀lẹ́ ọlọ́run wa yọ ń sàrí ẹ̀ bàtí ìmọ̀lẹ́ ọlọ́run ó yọ bàbá tó ní tiẹ̀ yẹ ọlọ́run wa ní kí ìmọ̀lẹ́ ọlọ́run yọ ń sàrí rẹ̀ ọ̀kan náà wọn ti ń dá kan lọ rí ngbà náà wọ́n ń pè ní bàbá wa dòdò wọn ká kálukú wa ń lọ síbi sàré bàbá yìí wọ́n lè wo pé sí lóòótọ́ ní ìmọ̀lẹ̀ yọ̀ ń bẹ̀ àbí ìmọ̀lẹ̀ yọ̀ ń bẹ̀ ọjọ́ méje ní ìmọ̀lẹ̀ ọlọ́run fi yọ̀ mi sàré bàbá yìí Allahu akbar. ọjọ́ méje nílọrin yìí náà àbá Jáyé ní àbá yẹn jẹ istikama ní jẹ bẹ́ẹ̀. innal ladina qalu rabbuna Allah summa istaqamu tatanazzalu alayhimul malaikatu alla takhafu ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون. Muhammadu sallallahu alayhi wa sallam. ìmọ̀lẹ́ ọlọ́run bá wá yọ níbi sàré àbá ìfún dídí ọjọ́ méje kálukú wọn lè wù pé àbá Jáyé di bàbá tó ń ṣe ẹ̀yẹ ìmọ̀lẹ́ ọlọ́run yọ níbi sàré rẹ̀ yìí bàbá dòdò wa lọ bẹ̀ bàbá dòdò náà wá rí ìmọ̀lẹ́ ọlọ́run níbi sàré bàbá yìí bàbá yìí bá débi títí náà wákà ọba sọ di wákà sẹ́fẹ̀ gbọ́. karamakumullah. Ayuba nabi lẹ́yìn tá a bá fẹ́ gbọ́. sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam. àbálòdù bá ń pé ẹni ọlọ́run fẹ́ràn ní jìgámù ẹni ọlọ́run fẹ́ràn ní jìgámù ẹ ò rí Jáìlì tó yà wòlíì
ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹ ò rí já ilé tọ́yàwó lé ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹ ò rí já ilé tọ́yàwó lé ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni èbó fẹ́ràn ní tìmálé ẹni èbó fẹ́ràn ní tìmálé ẹni Ọlọ́run mi fẹ́ ní mi wò ẹni èbó fẹ́ràn ní tìmálé ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́ ẹ ò rí já ilé tọ́yàwó lé ẹni Ọlọ́run fẹ́ràn ní jìgá mọ́. àṣẹ bí wọn bá fẹ́ kọ́ ọ̀rọ̀ dàbí ti àbájá ìlú kí mọ́ lọ́lọ́run yọ nínú ayé rẹ̀ àfi kó dó tọ́lọ́run ẹ jẹ́ dúró déédéé o ká dúró tọ́lọ́run ní kọ̀kọ̀ ká dúró tọ́lọ́run ní gbangba kọ́lọ́ lè bá ṣàánú wa Ọlọ́run wọlé abẹ́ bàbá àbáròdọ̀ damallahu hayatahu ọba tó ṣe ní ìmọ̀lẹ́ Ọlọ́run ní sọ yín dókun o. àmín. ìntìbí sàdúrà ti fi lè jòkó nù. لقد شاء ذكري في البلاد فما لهم لقد شاء ذكري في البلاد فما لهم بإخفاء شمس ضوءها متكامل بإخفاء شمس ضوءها متكامل بإخفاء شمس ضوءها متكامل أبارودو لسان العالي أبارودو لقد شاء ذكري لقد شاء ذكري في البلاد فما لهم بإخفاء شمس ضوءها متكامل الله لقد شاء ذكري ìmọ̀lẹ̀ Ọlọ́run ọba bàbá ròdò ti káàkiri ayé filibiladi fama lahum filibiladi fama lahum بإخفاء شمس ضوءها متكامل بإخفاء شمس ضوءها متكامل. gbogbo ẹni tí máa wù láyé kọ́ ọmọ tòun ló dàbí àbárọ́dọ̀ àgbo tún àárín rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ ṣe o ẹ̀yin àwọn dọ́wọ́ yín ẹni sì kọ́ ọmọ débẹ̀. lọ́dọ̀ àwọn ọkọ yín. ẹ̀dùn lédè mọ́jà ń bọ́ ọkọ rẹ̀ ìyá tó bí àfàwọ̀ àbárọ́dọ̀ yìí dúró lédè lọ́dọ̀ ọkọ wọn ni ló fi rí báyìí o òun ò bá dúró lédè kò ní rí báyìí mo wẹ́n tí máa ń wù láyé kọ́ ma wọ́n yàn kó yanjú àbí kó dúró lédè kó dúró tọ́lọ́run àbárọ́dọ̀ ọba tó ṣe ní ìmọ̀lẹ̀ Ọlọ́run ní sọ yín dókun. amiina. mahabubu nìyí ẹni ń fẹ́ràn Ọlọ́run Ọlọ́run wa ń fẹ́ràn yín náà ẹ yìí kó ẹ dákun Ọlọ́run ṣe ní mahabubu la ilaha illallah. bẹ́ẹ̀ máa ń fi obìnrin yóò máa tó sí ẹ̀ la ilaha illallah. gbogbo ẹni tó bá fẹ́ràn obìnrin pé òun fẹ́ fẹ́ yàwó yóò wá láwọn gbólóhùn tó lẹ̀ tí ó máa sọ sí yóò wá wò pé there are many stars in the sky but they are nothing compared to the stars in your sky. la ilaha illallah. ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n ó fẹ́ tó sí obìnrin ó wá wo ìyàwó rẹ̀ tó fẹ́ fẹ́ ó ní ìyàwó mi there are many stars in the sky la ilaha illallah. but they are nothing compared to the stars in your eyes. لا إله إلا الله. لقد شاء ذكري في البلاد فما له. There are many stars in the sky. ìràwọ̀ pọ̀ lójú sẹ́mà àmúwò Ọlọ́run lójú ìràwọ̀ tí títà báyìí Ọlọ́run wọlé àwọn ẹ̀mẹ́jẹ̀ kanjú kú. amiina. dọ́kun máa fi ìsí ilẹ̀ àbànà lọ.
ربنا ọlọ́run. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. bàbá ní rọ́ọ̀dọ̀ wa Abudu Gafari. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. bàbá ní rọ́ọ̀dọ̀ wa Abudu Gafari. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá òbí tóbi sáyé. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá àwọn àfáàyè tàn kọ́yìn kéwò. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá bàbá wa Ṣéhù Kàmálì. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá ilé rẹ̀ tí ń jẹ́ Káàbà. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá ọ̀rọ̀ rẹ̀ tí ń jẹ́ Kùránì dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run. wọ́lá ànábì wa tí ń jẹ́ Muhammad. dákun máa fi sílẹ̀ Rabbana ọlọ́run wọlé abẹ́ ìwé ẹ̀rí kankan náà ọlọ́run jẹ́ aṣoríire o. àmín ya Allah. ọlọ́run jẹ́ aṣoríire. àmín ya Allah. àlùbáríkà tí mẹ́bí wọ́lúdì ọlọ́run àjò ràn wá. àmín. àlùbáríkà Kùránì ọlọ́run jẹ́ ràn wá. àmín ya Allah. àlùbáríkà bàrà jẹ́gbà ọlọ́run jẹ́ ràn wá. àmín ya Allah. àlùbáríkà fàgbà ọlọ́run jẹ́ ràn wá. آمين يا الله ولا قوة إلا بالله العلي سبحان العظيم. ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. bàbá wa lisanu sheikh ọlọmọsá àjàrí wọn pẹ́. Àmín. la ilaha illallah. bàbá wa Àmín. gba níbàdí orí bàbá wa lè khalifa níbàdí orí ọlọmọsá àjàrí yín pẹ́ o. Àmín. bàbá wa ìmáàmù àgbà lóko olówó lábẹ́ mi ọlọ́njàrí yín pẹ́. Àmín. gbogbo àwọn yín ńláńlá àfàwọn láti ọdẹ òmu ọlọ́njàrí gbogbo yín pẹ́.